gbàdúrà ni. But the woman told him, "You are not praying. That is why you said the food is not delicious. Try to pray." So if I meet with my wife, we to need some little ceremony. At times when there is a little challenge, I told my wife, "You are not praying," and she will reply that, "Go and pray as well." We don't fight in our family. Pray. You can pray and fight. If you come from prayer mode, if someone just comes and meet you with quarrel, let him not where you went to pray like God. If you are coming from such prayer meeting, someone just meets you. But when you pray for the help of God, that's a Bible work, and the Bible was on me by anything. As you are confessing them, you penetrate Anywhere things are going bad, when I get there, things must be right, and you are professing that before God. You can't come out of that prayer and be cursing. The language of that woman. The man taught us some lessons. We sat down listening. We know he's older than me. The day he finished his degree, I was in primary form 3. The year he graduated, class 3. Let me now begin. Matthew chapter 7 verses 1 to 6 that we studied last week. It is a difficult task to avoid the extremes pointed out in Matthew chapter 1:7-6. There are certain very, very difficult. He just took one that are very tall, put it there. Just like when Jesus said, then it will be easy for a rich man to get to heaven. Then the disciple said, Jesus said, this may be difficult for a man. So, God, nothing is impossible.
To follow the teaching of Christ is very difficult for naturally. You may enjoy the family. When you are preaching those sermons, you may be hungry. For someone to say, until I get to heaven, then I will forgive and forgive someone. There is no forgiveness in heaven. It's only in this world that you can be settling rancor. Knowing that you will not get to heaven, you will not even end your journey with joy. As for me, I will end my journey joyfully. Mo fọ ni soji ta gbangba. I said fayo lo ni se. That for God. O ma dayo lojo ojumo ko de fayo lo ni. To depart from fear with joy. To be joyful daily. Sami ko kan le daada. Say amen. Wa wa be lohun ti ra eni tori. Mo fọ ni bi soji ta gbangba. I said it. No one will destroy my joy. I will not allow any man to destroy my joy. I will not allow anybody. Shout hallelujah. Family in those days. His family had he went to pray that God should teach him what to do. That my day of joy will never be mad. When he came out of the prayer, he was not mad. He had organized some believers. What if they cook you at the beginning of as they started praying, they packed all the beer and filled them with malt and coals. And they started celebrating. No one can request for beer. No one can request for beer again. I will never allow any man to ruin my joy. So, come on, enter on Monday. That they will not step on you. Every day. I nearly step on my on my wife. My feet every day. And then I turn into to a joke later. To that sawada. Can we yo? For her to be appeased. Can we yo? To buy the tongue, woman, I want Baba to bring hello. When things are put off, Badura, borrow the language of that man. Baba, you are not and she will reply, the prayerful man. That will be the end of the strife. Nitori on kong. For any reason, for anything, because of anybody, I will never finish my journey. With sorrow. Ni oruko Jesu Kristi ni mo gbadura. In Jesus name. Fu awe. Pray. Edibo se nso oni ko to da lojo ko wo rare. Se orun to wa nbe yen. What? Ya ba be si. Dede ede to tele ni pe. Like the language. Ekọ ti mo se ye o le mu lo. Ebere. Ebere. Ah. How people you. And you be given. For emphasis, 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 tesiwaju lati ma beere tesiwaju lati ma wa kiri tesiwaju lati ma kankun don't be tired ma je ko re o se ri pe agbe eyin sinu ijo that we are in the church eyin gangan ni principal character to ma so pe ile olorun when we talk of olorun of God the church of God awa olorun boju to laye God is taking near taking care of olorun fe ti pelu God want to deal with you ojo wa is loro re pe pada ko to dede satanic hand from you ko ma gberu esu wole for you not to ko ma gbe denu body come in
with satanic law. Ọ̀fẹ́ ìyọwọ́ Ádámù gbogbo ìtẹ́tàdàmù dání inú èrè kí ìyọwọ́ inú ìjọna tẹ máa yọwọ́ ẹ̀ lọ́rọ̀ rẹ. Those things if you remove them from your life in the church. Tí ò bá tẹ ọ mọ́lẹ̀. And that one cannot be done without anyone stepping on you. Ẹ̀yin tí ẹ sọ pé ọkàn ní mo lé ní o, tán bá kàn mí mi ò tán ní o. Saying, some people are saying I'm so aggressive, don't touch me. A máa kàn ọ́. I cannot misbehave. Mo lá máa. Someone must touch you. Ew. Or step on you. Àwọn ọmọ wẹ̀ ilé ìtawádùn ẹni pé ẹni tí mo lè sún mọ́ bẹ́ẹ̀. Some people may say people is not all to my age. Ọlọ́run ṣe pé òun rí fún mọ́ bẹ́ẹ̀. But eventually you are unable to do that. Mo lọ ṣe. O ti lè ṣú àwọn kan mọ́ bẹ́ẹ̀ o. Kan ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ kó tó bá. You might have been doing that. Ṣùgbọ́n ilé ìṣẹ́ o rí fún mọ́ bẹ́ẹ̀. But this one. Ẹni ìràpá náà. You are unable. The eridi. Òun ló sọ̀rọ̀. Kí ló ṣe wá máa ṣe báyìí. How will you do it now? Ṣé ká fi dànù ni? Should we cast him away or throw him away? Ibi eléyìí ṣe é fi. This firewood is smoking, you remove it. That one is smoking, you remove it. Kí ló máa kó sun? Kí ló máa jẹ́ kọ́ bẹ́ẹ̀ kú sí ìje náà báyìí? Then, what will help you to finish the cooking? Ẹ̀bẹ̀rẹ̀. Ask. Ẹbí ẹ̀yà yín ní kìnìún kan. Let me borrow you something. Inú àdúrà náà lọ́run ti fún mi. God gave me in the prayer. Mo dẹ̀ ń bẹ lọ́run tì lójoojúmọ́. Kó bá gbé wà kan jáde. That if anyone should carry out any character bono. And I was a bit angry, instead of me responding to that person, I was far going to God and do two things. Kene. One, o ti kan mi, ma kọkọ dupẹ, ma wa bẹrẹ si sọ nkan yọ kene kan ti mo mọ ninu ayi ẹ. I will first thank God. Ma kọ sọ nkan kene kan to danu ayi ẹ ti mo mọ. Ma bẹrẹ si sẹ ju ẹ niwaju Ọlọrun. Then I will report him. Or expand ti mo mọ̀ ẹ́ mọ́ ti mo mọ̀ ẹ́ mọ́ tó wà nù ayé ẹ̀ bóyá o ṣe fún mi rí tàbí mo ní o ṣe fún mi rí o ṣe àyè pé kéde kan dá nù ayé ẹ̀. But I know that something is good in your life. Ta ló burú tí o da? Who is so wicked that it's not good in your part? Ẹ̀tẹ̀ lẹ́nu ìkọ̀jọ́ pé tó bá sọ pé ẹni yẹn ó burú ní gbogbo ọ̀nà. When you say someone is very wicked in all ways. Èdè sì ni ọ́ ní gbogbo ọ̀nà. It means you yourself you are satanic. Round the bar. O lè rí kene kan. You cannot see just as a person. Mo máa ń rí. I do see those things. Mo máa ń rí. Ìgbà tó ń bá ti ń lo ẹyọ kan ni. When I continue emphasizing on that one good thing. O eléyìí tó dùn mí yẹn. The one that is painful to me, then I will beg God for help. Ran ẹni yìí lọ́wọ́. How will I help you? Bó ṣe máa dojúkọ ìṣòro dojúkọ mi lọ́dọ̀ arákùnrin àbúrò. How will I handle the problem I'm encounter with this man? Ọwọ́ mi ò ká. I can't handle it. Mo bẹ̀ ti rí Ọlọ́run lọ́pọ̀ ìgbà tó bá ti lo fọ́múlà yẹn nínú àdúrà. And I've seen God in many occasions when I use that problem. Ọlọ́run máa ń dá mi lóhùn. God who answers. Ọlọ́run máa ń kọ́ mi. And ohun àkọ́kọ́ tí mo máa ń rí ni pé àlàáfíà máa ń gba ọkàn mi. The first thing I see is peace will come to my heart. Tàlàfíà bá ti bọ́kàn mi. Once peace comes in. O ti sọ mo bọ́. Then I'm free. Mo bọ́. I'm free. Mi ò ní ṣèwàhù. I will not misbehave. Kódà èdè mi gan nìyẹn. That is my answer. Ọlọ́run má jẹ́ kí n ṣèwàhù. God help me not to misbehave. Má jẹ́ ìṣòro fọ́. Help me not to mistalk. Má jẹ́ ìṣòro fọ́. Help me not to mistalk or misbehave. Má jẹ́ ìṣe bí ènìyàn. Help me not to behave like man. Má jẹ́ ìṣe bí mo ṣe tó bí ènìyàn. Help me not to behave like man. Tú ẹ̀ kọ́ bàbá yìí. How great I am. That is the sermon here. Kíákíá la máa ń ṣe báyìí. We quickly point accusing finger on others. Kí là á ṣe ṣe? What do we do? Ọlọ́run ràn mí lọ́wọ́. Bí a ṣe wà báyìí, you can point out to 10,000 faults in my life. A lè máa tọ́ka àṣìṣe láì mọ ìdí ọ̀nà nínú ayé mi. Pẹ̀wẹ́ ìjọba Ọlọ́run ló torí ìjọba Ọlọ́run ló ṣe ń wá ṣọ́ọ̀ṣì. Tó bá jẹ́ pásọ̀ yẹn gan. You may be saying I only come to church because of heaven. If for the pastor, I will. Kíní kan ló dẹ̀ tún wá wà bẹ́ẹ̀ tó burú. There is one thing there that I know. Tó burú gan. That is so bad. There is no how you can be blessed from a man of God that you don't respect, that you don't love. Kò sí bó ṣe lè gé ẹni ìbùkún láti ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run tó o fẹ́ràn tó o bọ̀wọ̀ fún. Any man of God you cannot bow down for. Ìránṣẹ́ Ọlọ́run tí ìránṣẹ́ Ọlọ́run tó o bá ti lè tẹríba fún. Tó o lè gbáyé yẹ́ mọ́.
happy with. You can never receive anything good under his ministration. When you speak evil of any man of God, so, you cannot be blessed under his ministration. You know, see, Lord, can only labe you was in any bed. To bat a bomb across the room. If this man here. If he leads to us in prayer, if you don't regard that person, if you don't respect him for her, that son, you cannot benefit from him. Ki mo ni ko le se o. Ki mo ni ko le se o. Elomi agbota ye ada o. Some people may hear this, and it will befit them. But for you, because e ri pe lo ko e go. You know, at times, even in the choir, the punching and kicking finger, you can't be blessed. You and the bear, you know, I like directing the prayer. If you don't respect him, you can't receive anything from that person. So, Mama, Uncle. I do say this, it will be a deal, fighting, and not respect me. Moment you cannot respect me and honor me, tell Batili Bola at your wife. Find a man of God that you can respect. Hello, why not your wife? You don't tell you, Bola, you tell you, find a man of God that will show you the way to heaven and you can respect. If you cannot respect, hello, man, what will a man of God, pastor? I heard of a man of God. That one of his members said he can't call him the reverend. And the man of God invited him. And he said, calling me reverend is not the problem. Go and meet another man of God that you can respect. Man of God, and the man of God said they should pay back all the money he has contributed to the church. Those are the five type of ministers I love. You and when you're not sure, Lord, you move further than one year. If you open the account book and withdraw all the money he has contributed to the church and repay him back, and the man of God told him, I don't want you to go to hell. Go to the church of the minister of God that you can respect. Ask and it shall be given. We can follow the Bible verse. Each day we be so aggressive. All we are saying, you are not wickeding anyone, but you are wickeding yourself. We don't, like I was saying on Sunday, we don't call, I don't call your favor. Go badly respect me. Go and meet a man of God that you will respect. So badly, but for me, I was talking to someone in my office. This if I tell you the person about it, you can't believe it. He gave to me on her knees. Any time I invited her, he will come to me prayerfully. More than five. Anytime you see someone coming to the church, he's bringing there. I can't call her. I cannot respond. Anything I commanded her, with all respect. And he's been blessed under my ministration. Allah knows him. Anytime I call the name of Jesus, I'm not talking about the Jesus, but the respect, you know, she's supposed to be proud.
If you didn't buy it, another person will definitely do that. Anytime she stop it, another person will take over. Any gift you have, if you are proud about it, the day you stop, God will raise another person. Gbadura. Pray. We can't be in faith. Those are the prayer we pray in our city. No, the prayer of killing or destruction. You are not responding. Maybe even if you are angry, I don't care. I will say my own. Baba le baba mati okun ati opolo eni ti won daruko yi se ranti ereje ereje are between millipede o ni opolo di sa ereje frog o ti nduro de pe kokunde as computer the song way and expecting millipede to call he thought awani it was the first kile se so okun wa ni. And when millipede eventually got there, I tried to touch everything. I touched everything along the way, but you do them just as you like. Lord, help me. Help me to touch every area. Help me not to do anything in my life, but according to your will, O God. Ni oruko Jesu Kristi, Oluwa wa ni agbadura. In Jesus' name. E farabalẹ. Kẹ́kọ̀ọ́ eléyìí yín. For a better life. E jẹ́ ká lọ sínú Jacob. Let's go to James. Ìgbà tó ń ti já James orí kíní. When he was talking to the people that were scattered into captivity, that if you have said sorrow with Jacob God, it remained knowledge for you. Whatever problem, ask. James 1. Yes. Nígbà tí ẹ̀yin bá bọ́ sínú onírúurú ìdánwò, ẹ ka gbogbo rẹ̀ sí ayọ̀. Consider it only joyful, my brethren, whenever you are enveloped and encounter trials of any sort or fall into various temptations. Yes. Kí ẹ sì mọ̀ pé ìdánwò ìṣàgbọ́ yín ṣiṣẹ́ sùúrù. Be assured and understand that the trial and proving of your faith brings out endurance and steadfastness and patience. Ṣùgbọ́n ẹ jẹ́ kí sùúrù kí ó ṣe iṣẹ́ àṣepé. But let endurance and steadfastness and patience have full play and do a thorough work. Kẹ́yìn kí o lè jẹ́ pípé àti aláìlábùkù. So that you may be people perfectly and fully developed with no defect, lacking in nothing. Kí o máa kú nǹkan fún ẹnikẹ́ni. Bí o bá kú ọgbọ́n fún ẹnikẹ́ni. Bí o bá wá kú ọgbọ́n, kí ẹ lò, kí ẹ fi ra ti ayọ̀. If any of you is deficient in wisdom, you don't know remain wisdom, ask from God. Don't do anything without worry about God. Béèrè. Ṣùgbọ́n kí o béèrè ní ìgbàgbọ́ láì sí ìmejì rárá. Má ṣe ìmejì á fi fún ọ. Without any doubt. Ẹ̀kọ́ Jésù ni Bàbá Jacob mú. Sámọ̀. Ẹbí. Only it must be in faith. You can't relate with your leader in your group without asking for the wisdom.
You cannot relate with your pastor without asking for wisdom. Bí o ṣe bẹ́ẹ̀ ẹ kọ́ pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run láì bèrè pẹ̀lú ọgbọ́n láì bèrè ọgbọ́n. Then no leader can relate properly with members of his group without. Bẹ́ẹ̀ ni kò sí adarí kan tó lè bá àwọn ọmọ náà sọ̀rọ̀ bí. Because sometimes you may not be able to understand the motive in the heart of the person carrying out that action and you will mistrust. Are you listening to me? The person may have a good objective, a good motive. And you may not be able to understand the motive. And you may call him a traitor. O le ni nkan to ti eda lokan. Sugbon nigba ti oye re o ba yi o, o le pe ni odale. Olorun ni eleri. To ba nko pe ni lo sinu adura. Onu ti mo nso yi, ti mo nfun okun le lori. Olorun den ro kan mo se soro. Koda okan mi wo mo se wa ni. Okan mi si wuwo lori awon point kan. He has some burden in my heart. That what will I do concerning this case? So I won't take action until I ask, until I receive answer. And I will be doing that. You could be doing that while you sometimes you see that I'm slow in action. Because I don't want to push you. Because I don't want to push you astray. Mo se sọrọ awọn kini kan wo lokan mi to wuwo gidi. As I'm talking here, I have something that are very heavy in my heart. I will not act. Ṣugbọn mi o ni gbe igbese. Until I get the key. Àjùgbà tí mo bá gba kọ́kọ́rọ́. Gbèdé tí mo lò yẹn ìgbà mẹ́ma ké. Like a runway at times. O mo ti mo n jẹun. Ṣùgbọ́n àwọn ló ni jọ. I'm feeling pain. Am I the owner of the church? But you own the church. Ṣé mi ni mo ni jọ ni? The church belong to God. Bó bá ku ọgbọ́n fún ẹni kẹ́lí. It remain wisdom for everyone. Bí wọ́n ní kó ṣe ẹ̀yin ọmọ Ọlọ́run. Let him ask. Instead of grace, hey, you write him off. You write who off. Write who off. Wà gbẹ́ jàǹdà sí bó. Write who off. Talento fẹ́ gbàgbé pa ẹ̀. Ṣé ẹ̀sìn máa dáa ló ń write off? Where your life is better. Ẹni tó máa ro ọ̀dásọ lọ́jọ́ ọ̀la ló ń write off. That we cover you with clothes for your future. Who knows the person that will bury him or that will cover you at last? You think your children will bury you? You don't know. You don't know. Ah, ma. You don't know. I was telling you this some times ago. You cannot know mommy. He is now an evangelist. One of my children, now evangelist. He resigned from his official job on the year I retired from service. O fi iṣẹ́ ìjọba tó ń ṣe lẹ̀ lọ́dún tèmi náà tí mo fẹ̀yìntì. He believes that he will expect under my first ministration kó máa tètè sọ pé òun fẹ́ ṣiṣẹ́ olúwa. Òun lẹni tẹ́ ẹ lè ronú kàn gbẹ̀yìn. He believes. Tẹ́ ẹ lè sọ pé yóò ṣiṣẹ́ olúwa ń gbogbo àwọn tí mo kọ́kọ́ jèrè. But there is one good quality that I found in him. Ṣùgbọ́n ní àwòmọ́ nìkan tó dára. Mi ò ṣe kí n má gbàdúrà lé lórí. Àìkànná ju ìlọ́pìn fọ́dà. Bí ayé rẹ̀, òun ló máa rí bọ́n ṣe tó, bọ́n ṣe gbé kíkà sókè, bọ́n ṣe gbé kíní kan sókè, àṣẹ ìṣe ara ẹ̀ ló ń ṣe nígbẹ̀. Not knowing, he's doing his own work. He's going from city to city, villages to villages, from town to town today, preaching the gospel in the open air. Lónìí, ó ń lọ láti ìlú dé ìlú ìletò dé ìletò tó ń wàásù níta gbangba. Suppose na write him off. Kí n kì wá sọ pé kò jẹ́ ìkàkùn nígbà náà lọ́hùn. God picking. Ọlọ́run lọ mu. Béèrè tó bá ku ọgbọ́n kí náà ní kò ṣe ẹni ọmọ Ọlọ́run. Remain wisdom. Gbogbo ẹ̀kọ́ tí Jésù ṣe. All the teaching of Christ. Get the key tonight. Béèrè. Ask. Ẹlòmíràn ni àti ń gbàdúrà fún Ọlọ́run orí ọmọ àjẹ kórí ẹ̀kọ́ àdúrà orí ìfẹ́ bí wọ́n fẹ́ kọ́ àdúrà. Ìwọ gan ló máa kọsẹ̀, ìwọ gan ló máa rí bí àkóbá. You are the one that may tumble if there is not taking that you dey pray for someone. Kìí ṣe ẹni yẹn ìwọ ni kó má rú bí àkóbá àti àdábá. Àmọ́ àbúyá òwe ti bí èdè ní Yorùbá. Àní ìláì kó bẹ́lẹ̀ mo má jẹun kó bá ọ. Don't allow anyone to implicate you. Proverbs 3. Ìwé òwe oríkẹta. Yẹ kásáríkà. Màá máa sáré lọ síbi tí mò ń lọ. Ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ ìkárùn. Ìwé òwe. Proverbs. Orí ìkẹta. Ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀. Bí gbogbo àyàrá gbẹ́kẹ̀lé Olúwa, má ṣe tẹ̀ sí ìmọ̀ara rẹ. Kí Ọlọ́run lè ràn ọ́ lọ́wọ́. Can God help you? Mo ń bèrè sọ́lọ́run lè ràn ọ́ lọ́wọ́. Can God help you?
àwọn kan tó lé tó wọ́wọ́ ọ̀ká yẹn sọ́lọ́hun lè bá a ṣe. Those things that are so tough that you cannot handle can God handle them for you. Yíyá rẹ̀ máa ka. Lean on, trust in, and be confident in the Lord with all your heart and mind, and do not rely on your own insight or understanding. Ọkàn rẹ̀ àtàn jẹ́ ọpọlọ rẹ̀ àtàn. Even your brain will deceive you. Pápá àwọn Áfíríkà tó jẹ́ pé èrò tó wà nù wa ojú pé wọ́n ń ṣe wá. Wa gbárù dànù. That we believe that someone is. Inú Ádámù la dẹ̀ ti jogún àwáwí. And we inherit those. Mo láà jogún lọ́dọ̀ Ádámù. From Abraham. Èmi ni ò sí ìdẹ́sẹ̀ rí. Man I've never seen. Ẹnìkan ló fà á. Someone calls him. Àbí Ádámù kí ló ṣe? Màdàmú. Màdàmú náà kí ló ṣe ṣe? Adam, how did you do it? It was the woman. Woman, what happened? Abi. It was the snake. So all the time, gbọ́dọ̀ rẹ̀ ẹnìkan tó mi ṣe ọ́. All the time, we point at his finger on someone. Tó lágbára. Inherited that one so strongly. Bí ìyá bàbá ò jẹ́ ọ́. Ìyá màmá jẹ́ ọ́. Bàbá jẹ́ ọ́. Ọmọ yà jẹ́ ọ́. Ọmọ yà jẹ́ ọ́. Your great grand. Ọmọ yẹn ni gbogbo àtúgbónúgbó rẹ̀ àjẹ́ burúkú. Grandmother or your grandfather or so. Béèrè fún ọgbọ́n. Mo ní gbogbo ọ̀nà rẹ. In all your ways, know, recognize, and acknowledge him, and he will direct and make straight and plain your path. Ọ̀nà mi ò ní dàrú sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. Ọ̀nà mi ò ní dàrú. Iwájú Olúwa yìí fún ọ̀nà mi ò ní dàrú. Iwájú Olúwa ọ̀nà mi ò ní dàrú. Béèrè lọ́wọ́ béèrè lọ́wọ́ ẹ̀. Mo máa ń tó wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ní mo ṣe máa ń tó ní ọ̀nà ìfọ́ ìfọ́gbọ̀. Mo máa ń tó ní. Màmá tó. I do talk before him. Màmá tó. I will continue to talk to him. Mo fẹ́ jẹun. I want to eat. Tọ́ba wà ní pàdé àdúrà lẹ́gàn tá a bá ń gbà. Mo ṣe ń sọ sí àwọn àmà fún títà. As I'm confessing it in the prayer. Mo fẹ́ wo sọ. So also I do. When I'm at home. Bàtà mi yẹn ti gbó. Mo fẹ́ ra bàtà. I need shoe. I need cloth. Tó bá ń bọ̀ wà máa rẹ́ni wà ní kí ni bàbá yẹn tún tò. Mẹ́yìn tó túmọ̀ ẹ́kẹ́ra ó lè mi ra bàtà fún mi. Ọlọ́run ló máa ra. Ta ló máa ra? Etí ẹ̀ mo ti máa sọ. I will not say that my people should buy cloth or shoe for me. But I will tell God. I don't know how to do it. Ara ni mí. Ọlọ́run ló máa ń tu mi lára. I'm groaning. It's only God that can comfort me. Comfort anyone. Mo tí mi ò bá ti lè tò níwájú Ọlọ́run. Anything that can come to me before God, I will never take any step on that. I must bèrè bèrè for him to comfort me. Thank you very much. Like I said, gbogbo tí Jésù ń tẹnu mọ́ níbí ni pé. All the emphasis of Jesus. Ká gbàdúrà. We should pray. Kí mo ní ká ṣe? We should pray. Àdúrà rẹ̀ pọ̀ jù. Prayer can never be too much. Tó bá ti jẹ́ àdúrà tó bá ti dé. Mo ti sọ o, mo ti dàgbò de máa mo dẹ̀ máa kéètì ẹ̀. Tó ń bèbè fún ọ̀nàlọ́wọ́ lórí àwọn kókó kan. When you are asking for help on some point. Condition tó wà yìí lé kókó. The condition is so tough. Ọ̀gá iléèwé rẹ̀ lé kókó. Bọ́ọ̀sì rẹ̀ lé kókó. Bẹ̀bẹ̀ fún ọgbọ́n tó fi máa bá lò. Bẹ̀bẹ̀ fún ọgbọ́n tó fi máa bá lò. Ẹ mọ̀ mi ò fẹsẹ̀ ní ṣàlàyé. You know it. Gbogbo yín mọ̀ yín pé òjíṣẹ́ Ọlọ́run ni Sọ́ọ̀lù ọba. We all know. Láti mú David lè jọba pẹ́. Saul. Mo kúrọ́. Is a minister of God. Ẹ́. Make David reigning. Òjíṣẹ́ Ọlọ́run ẹ̀gún ní. Ìtàn. Ẹ̀gún ní. David. In the side. Angeli Ọlọ́run. Angel of God. Láti ràn án lọ́wọ́. To help David. Kí ìjọba David lè jẹ́ ìjọba ayérayé. For his reign to be eternal. Ṣé ó ṣe wà? Ṣé sọ ṣé David ṣe wà? Ẹ dá mi lóhùn, ṣé ó ṣe wà? Did David misbehave? Lọ́ka ìwé rẹ̀. Go and read. Tó bá fẹ́ mọ̀ ìwé ẹ̀ lọ jókòó ti Sam. Go and read. Ìjọ́lítọ̀ ti Sam ló kọ́. Tó bá ṣe bàbá. He wrote majority. A ti kọ́kọ́ jó lọ. A ti kọ́kọ́ jó. He worshiped in the presence of God. Ó ti jó ti gbàdúrà lọ. Ó ti jó ti. On enemy. Inú ẹ ti dùn. He must have been happy before starting praying on enemy. Ọkẹ́rin àti yọ́. Tó bá wáyé. Must have been happy. Lásán lórí
lásán lẹ́rù pé ó rí ó ti gbàdúrà lé lórí ni ó ti béèrè fún ràn lọ́wọ́ lásán ló lọ dé sí aṣọ Saul yóò pa. Ordinary lay is just going to call the helmet of Saul Gamin. Tí ló rí gbàdá tọ̀dọ̀ Ọlọ́run. He only received grace from God. Bàkan gbẹ̀gbẹ̀ omi ẹ̀. When they took the bottle of water. Abineri, Abina, where are you? You all slept. Saul, baba mi o, baba mi o, my father, my father. Ojú rẹ̀ rí. Tó bá ti jẹ́ Ọlọ́run ló rán ọ sí mi. He is God. Kò gba ẹ̀bọn. To me, they are peace. Tó bá ti dé ènìyàn ló ti ọ. He is the man that is pushing you. Bàbá mi, kó bá ti jẹ́ Ọlọ́run ló rán ọ sí mi. Kò gba ẹ̀bọn. If his father, if his God has sent you to me, let him be at peace. Kó bá ti dé ènìyàn ni. He is man. He must be rebuilt. Má gbúgbà. Abishaja. Nínú kó lọ sógun kó má bọ̀. Ida, he go to the war. Nínú kó kú fún ara rẹ̀. Or he die on the church. Àbí bẹ́ẹ̀ kọ́. Or for himself. Kó sùn kó mọ̀ jí. Maybe. Àbí kó lọ sójú ogun kó má bọ̀ ó la ọ̀nà mẹ́ta fún mẹ́rin sí ìkẹta mọ́. Ìkẹta àṣẹ ń bẹ̀. Ó lọ sójú ogun ṣó bọ̀. He went to the battle and never returned. Kí ni àkó ṣe lọ́jọ́ ìkú rẹ̀? What's up? What do you supposed to be doing on the day he died? Abacha kú ní Nàìjíríà, kí làwọn ọmọ Nàìjíríà ń ṣe? The day Abacha died, what happened in this country? People were celebrating. Ẹkún ni David sí. David was weeping. Ìrètí, ìrètí, òrètí Saul ṣe ń ṣẹ́lì ni David rí, kò rí bí ẹ̀. David only saw the good thing that Saul did for Israel, like never see the bad part. Ah! Gbogbo bó ṣe ṣe, gbogbo bó ṣe gbé sẹ́ẹ̀lì ga. How he saw Israel all the battle before. Kò rí bí tó ṣe rí. He never see the bad part. Ọlọ́run bọ́ lónìí. And for him to be saying today I'm free. Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ mú ni. It's only the holy days God that normally delay. Orí burúkú ló ń jà o. Orí tó bá sọ pé orí ẹ̀já o lẹ́mi èsì. When you are using such language, it means you are devil. Ẹlòmíràn wà tó yẹ pé tó bá ti ronú pé bẹ́ẹ̀ nìyẹn ṣe ń lọ kó ṣubú adẹ̀ ṣubú. If there are some people, if they think that someone should fall as he's going and that thing will happen. Ó dẹ̀ máa l'accident lónìí o. Kó dẹ̀ l'accident. For him to have an accident and that thing will happen. Ẹ̀mí burúkú tó wà nú ẹ̀ ló fi cooperate pẹ̀lú àwọn ẹ̀mí èsì. Is the evil spirit in you that cooperate with evil spirit outside and fulfill that thing? Ẹ mọ̀ pé àwọn tó wà gbogbo èrò ibi tó bá ti rò ló ń ṣe irú ẹ̀rin yẹn you need to be delivered. There are some people who don't talk or people talk that come into your heart will come to pass. There are some evil spirits in you, you need to be delivered. Wà ní orí tẹ́lẹ̀ ẹ̀mí inú ẹ̀ ló ń ṣiṣẹ́. You are cooperating with your group. You've seen it before. Àwọn ẹgbẹ́ ẹni tẹ̀jọ́ tó ń ṣe pàdé inú afẹ́fẹ́ ló rán níṣẹ́. There are some spirits that is ló rán níṣẹ́. That is joining you to fulfill those things. Ṣé rí bàbá David ó jọ sí ó gbàdúrà. This David he worshiped him and he was ó ti kú tán ẹnìkan ló ń pa ó ní àpádà. After his death someone came to indicate himself that he killed the man of God. Ẹ jọ ṣé David o ṣé Saul o ṣe ni àmì òróró Ọlọ́run. Is David not an anointed man of God? Ó ní ibi ò ní tọwọ́ mi. He said you will never happen from my hand. Torí náà Olúwa ràn mí lọ́wọ́ ibi ò ní tọwọ́ mi ṣe. Ràn mí lọ́wọ́. Ní orúkọ Jésù Kristì, Olúwa wa ni mo gba àdúrà. Ẹ jẹ́ ká tún wèé dé Jacob. Mo ti bọ́ sí nọmba D nínú ìwé ọwọ́ yìí. James Jacob orí kẹrin. Chapter 4. Sọ́mari gbogbo tó mo ti kọ sínú ìwé yẹn ni wàá máa délé kan. James Chapter 4. Tóbi bẹ̀rù ṣe ń tẹ̀wé fún yín. James 4:1-7. Ẹ jẹ́ ká gbé díẹ̀. Nígbà tó ń bá wa sọ̀rọ̀. Níbo ni ogun ti wá? Gbólógún ti wá. What needs to strive? Níbo ni ìgbásí ti wá láàrin yín? How do conflicts, quarrels and fightings originate among you? Láti ilé èyí ha kọ́. You did not arise from your sexual desires. Láti ilé ìfẹ́kùfẹ́ ara yín ti ń jagun nínú àwọn ẹ̀yà ara yín. Ṣé o ti gbọ́? Ẹgbẹ́ wọrin ẹ̀yọ́ bọ́dí ní mẹ́ta. Gbogbo àwọn aláta ní bó ló ti wá. Majority of our brothers emanate from what we want. What we want to be called. Nta fẹ́ da. What we want to be called. Bọ̀lá tẹ fẹ́ dé.
where we want to reach. Àwọn kẹta ẹ̀dẹ̀ ń fẹ́ yẹn ó lẹ́ẹ̀lẹ́ ní ẹ̀gbàdúrà. Ẹ̀gbàdúrà ṣàfẹ́ pọ̀ bí ara yín débẹ̀. Because you are not praying and you want to come yourself to get to that level. Ìjọba mi ṣàfẹ́ ṣe olórí ní gbogbo ìgbà. Ó ṣàfẹ́ sọ pé àbọ̀wọ̀ láfù. Gbàdúrà Ọlọ́run ló ń gbé ní ìgbà. Eléke òde bá òòrùn wá, kò ti bo wá. Tọ́lọ́run bá fi tó bá lọ bá fẹ́ gbé ọdún bọ̀ láwọn máa gbé ọdẹ bẹ̀. Ẹnìkan ò ní orílẹ̀ àti pàṣípàmúra rẹ̀. Béèrè. Kí lè fún rẹ fún mi? What is your plan for me? Gbogbo ọgbọ́n tá à ń jà sí ohun tẹ́ ẹ fẹ́ ní. Ẹ lè ní tẹ́ ẹ bá béèrè. You can't have them without asking for God. Ilé-ìtẹ́ ń dẹ́ yẹn sí Jákọ́bù ní ẹ lè ní tẹ́ ẹ bá ṣe ké ní. Jane said you can't have them unless you ask from God. I'm in compassion with trouble. Béèrè. Ask. Kí mo ní kó o ṣe? Ask. Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tá à ń ṣe. Bí ẹ bá béèrè, àṣìṣe á dínkù. That we do. If we ask from God, our mistake will be minimal. Adiku. It will be minimal. There is no way man will not make mistake. Ask. Mo la ogun koja. Passing through. Tó o bá ti gbàdúrà. Nǹkan tádùá máa ń ṣe ni pé. What prayer do they do? Peace nínú ọkàn rẹ. Àlàáfíà nínú ọkàn rẹ. Kí ló obìnrin Ṣúnẹ́mù yẹn ò ṣe ní wàhálà? Why is the Ṣúnẹ́mù woman? Tó tẹ̀ kú ọmọ sílé. Not having any problem. Ó sọ fọ́kọ̀ ẹ̀. He lay down with them to get for. Fọ́kọ̀ ẹ̀ ní ọ̀dọ́kọ̀ ló ti kúrò wá bá o. And he form. Àbí kí ṣọ̀dọ̀ ọkọ̀ ló ti kúrò. The boy came from his father. Ọkọ̀ ló rán ọmọ sí. The husband said the boy to me. When the boy was in Canada, he said he would go and bring one out. And the husband asked, what happened to the baby or the boy? He said, all is well. Because he has been in a man. He's her husband. Ọ̀dọ̀ ọmọ lórí ọmọ orí mi o. Oya. Lọba ya. The boy was shouting, my head. Abi. From the father, and the father sent him to. Bẹ́ẹ̀ dọ́dọ̀ ya. Ó fò sílẹ̀, ó dákẹ́ dọ́dọ̀ ya. And he died when. Ẹni kan lọ bá mi lọ sí kẹ́tẹ́kẹ́tẹ́ wa. And the woman who died for her now. Kẹ́tẹ́kẹ́tẹ́ mo fẹ́ sáré lọ kankan. Ṣé kò sí o? I want to get to place. Any problem? No. There is no problem. O tún lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run. God to the man of God. Ògbà tí ọ̀ǹtì tó máa débẹ̀ tó ń di ẹsẹ̀ rẹ̀ mú. Mo sọ̀rọ̀ ọmọ lọ́rẹ̀ ni. Ọ̀ǹtì ìfún the man of God. Mo ní ọkọ mo ní mi lára. I've told you not to create problem for me. Wọ́n ní ká lọ gbàṣọ lé. Ó lé ọ̀rọ̀ aṣọ kí wọ́n lọ gbàṣọ kọ́ rèé. Èmi ò ní kó bí o. I will not leave this place until you follow me. Mi ò ní lọ. I won't go. Léde òní kí ló ń ṣe níbẹ̀ yẹn. What mo ní kí ló ń ṣe níbẹ̀ yẹn. Ìyẹn là ń pè ní àdúrà atakú ti. This God must do it. Bẹ́ẹ̀ni ni ó gbáyọ̀ àwọn wọ́n nípa ìgbàgbọ́ wọ́n gbá òkú wọn padà bí ṣe fi bẹ́ẹ̀ni pé wọ́n ní ìlú. Tó ogun tó ń jà ogun jà mí nílé ọkọ ogun jà mí nílé ìyàwó ogun wà fún àbàdì ọlọ́run àbàdì ní ogun tó wọn bẹ inú ọkẹlẹ ni ogun máa wà o wọn ló ń wà nǹkan tó yìí o ogun jà wà ní prayerbound yẹn wọn ló ogun jà o wọn gẹgẹ ló ogun jà torí o fẹ o ń wá kinní kan o fẹ dàn kan something you want to become something òun ló ogun ṣe ń jà o. That is why there is battle there for you. Ogun tó wà ní. Ogun tó ń jà ọ́ ní kwaya ní. In kwaya is only God that can set me. Ogun jà ọ́. Béèrè. By confronting battle. Ask. Ogun tó wà ní mídíà yẹn. Òkèrè ogun ládùn. The battle in that media is not your own. Ogun jà ọ́. You are the one that is confronting. Wọ́n lo mọ́bọ̀ ṣe máa ṣe o. Béèrè o. You don't know what to do. Ask from God. Tó bá ti béèrè, wàá rí fún ogun ní ìjà. When you ask.
the battle. To ba ti gbadura ogun o le ja. Once you pray, there can be any battle. To ni kaluku mo ba se wu ani ile Olorun so gun ma ja wa. When everyone knows how to pray in the house of God, we don't have any battle. To foro to bu mi ti mo mo se ma da Olorun so gun ma ja wa ogun o ja wa. What will there be any battle? The leader soro to ni leader agbe nu so hun. And the leader told you to go. Group one ba je o. This group kilo n ba je deteriorating. Gbadura. Pray. Tori wa ka ma se be. You will just be pointing accusing finger. Gbadura. Pray. Gbadura. Pray. O ni e nibo mi o tun ni e si bere. Kẹ́yìn tó lè lò fífẹ́ kúfẹ́ ara yín. Tó ń fẹ́ nílé. Irú àwọn tó lọ gbàdúrà. Those who went for prayer. A kà nínú ìwé ni o. We ready. A bẹ̀ gbọ́. In the paper and we had it. Tó lọ gbàdúrà tán lọ ṣiṣọ́ ooru. Let Pastor Adéboye die. That the man of God mentioned be die. Ogun jà wọ́n nígbà. Die rather. Let Pastor Adéboye die. Let this man of God die. Òun náà dẹ̀ kọjá láàrín òru náà ń gbàdúrà bí ayé gbogbo wọn ṣe máa. Unfortunately, the man of God was passing by. Ó bẹ̀ báwọn níbi sọ pé, let him die. And he met them where they were praying for his death. Ó sọ wọ́n wọ́n sọ wọ́n wọ́n lójú, let him die. Kò dẹ̀ bá wọn jà. Wọ́n ti ń dirun kan kúrò nínú ọgbà pé wọ́n máa ṣe na máa lé wọn. Pásítọ̀ ni wọ́n tún wá gbàṣẹ lọ́wọ́ wọn, ẹ gbàṣẹ lọ́wọ́ wọn, torí òun ti gbàdúrà ẹ bá ń jà. They thought they would pass away, but because the man of God has prayed, he never finds them. Ṣé mẹ́ máa gbógun ti ọ, wọ́n ló máa gbógun ti rárẹ̀. Wọ́n ló máa fi kó máa yà, èmi kọ́ ló máa lé ọ fún. Serve the wage you against yourself. Nínú iṣẹ́ ìránṣẹ́ ilé wọn. In this ministry, Akérègbè ló máa ṣe kí ni mo pé. You are the one that will show tori ise eleyi o le baje concerning you because this work can never be ruined. Who own the work? Mo ni ta lo ni ise ele baje. This work is of God. Mede ni ise ele destroy. Mi o se dikokoro wura ati padaka enikeni. Mi o wa ogo lodo eleyi. I was never convinced of any fun mi ni je ko ba fun mi ma dupe ma yin olodun lo ko fun wa gere re o thank God for you and you did the work. I never asked yo ni bẹbẹ mi o sojú kòkòrò mi obìnrin kan lọwọ rẹ kínní mo wá ń jà lé lórí kò lè bàjẹ́ náà o. It can never be ruined. Mo gorí òkè mẹ́wàá kí ikú mẹ́màá kú. Go to 10 mountain for my death, that won't happen. Ìjọ́ tún bá parí iṣẹ́ ni mò ń lọ níbi. When I finish my work, then I depart from this world. Mi jó bẹ́ẹ̀, mi jó bẹ́ẹ̀. Ìgbà tí ìyàwó mi náà rí kíákíá lòun náà bẹ̀rẹ̀ tó jọ ìrìn jàre níbi àti mí dúpẹ́. 27th of November 2010, 8 years ago, njọ inauguration arẹgbẹ́ tó lọ lónìí. Èmi náà wà ní ìrora báyìí mi ò lè tọ̀. Ọpẹ́ ń wà mọ́tò lọ. Ọpẹ́ ń wà mọ́tò lọ. I was going to Anuna. Mo ń lọ sí ilé àìmọ̀. Ikùn mi wú tó báyìí. Lẹ́yìn jeep 27 gbogbo ìgboro òṣò gbogbo dàrú tí gbogbo wọn yọ ara ẹgbẹ ṣíṣe when the man was in trouble. Bóyá mo ń lọ àbí mo máa wà láyé. I don't even know maybe I'm going forever or maybe I will return. Mo ti fi ń jó láàárọ̀ yìí. Mo ní bàbá is 8 years ago. I was celebrating this morning that it was 8 years ago. Inauguration arẹgbẹ́ ló jẹ́ kí mo rántí o. The inauguration of the incoming governor remind me. Mo tún fi jọ́sì. Mo sì kú bàbá Cote d'Ivoire ní 28th of November. I bury that man, bàbá Cote d'Ivoire, 28th of November. Ṣé mi ni mo dára mi sí? Béèrè! Ask. Jẹ́ kí mi fi léè sí. Rọra máa gbẹ́sẹ̀. Rọra máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ìyàwó Jésù. Rọra máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ilé ayé.
ayé gbóná rárá máa gẹ́sẹ̀ ẹ̀dọ́pọ̀ ìjágo wà lọ́nà rárá máa gẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Béèrè. Ask. Ẹ má sì béèrè. Don't ask wrongly. Ọ̀pọ̀ àdúrà ni ò múná dóko. There are so many weak prayers. Tọ́lọ́ wọn máa wọ̀ ọ́. That God will be looking at you. Gbọ́ mi lálẹ́ yìí. Listen to me. Ìwọ ni kò gbàdúrà fún ara rẹ. Pray for yourself. Béèrè fún ara rẹ ni mò ń sọ lára. Ask for yourself for the help of God. Even for yourself. Ọlọ́run rọ́kàn mi, mo máa ń sọ bá ti wọnú àdúrà. Any time I'm praying. I'm the principal character. Pay me if you don't mind deal with me, the God will never allow. God should deal with me. The church has no problem. I'm the principal character. Pay me, Gani Pataki. You deal with me and let me do what you want me to do. Pay me. I'm the problem. I'm the problem of the church. Deal with me. God knows that I used to say it regularly. Ọlọ́run mọ̀ pé mi ò lè ṣe kí n máa tẹnu mọ́ ilé ìwádìí o. Tó bá ti pẹ́ mo jáde ilé mi wájú o. Kò ń ṣe pé mo sọ pé God, deal with me. Deal with Not me. Praying for set me on wonder, fire. But deal with me and let me. Deal with me. No chance. I have no deal with Satan. Resurrection is bad. I'm not fighting Satan. I'm less concerned about Satan. Sit here. Sit here. Your enemy is made your footstool. And that prayer, let me go a bit further, should be persistent. Luke 18. Jesus, go for that. One day, any other an example in his day. Nenuara. In flesh. You listen, I saw you. Ugbadua. Belue kwa tiomi gerara. Sientole ba. To him that can deliver him. Ato unre. To rio beru. Voice was hard because. And your mother was fearful. Emma, Brian, you know Luke. You student of God, you know that prayer in Luke. Say, you don't go back, return next to the death of God, but I'm get him. Who is Jesus praying to? The garden of Arare. He said, praying for himself. Arare. He was praying for himself. Ah, only I go in Wuwo. I'm there for. So heavy. I go in Wuwo. This cup. Help me. I want to do your will. Mo fẹ́ ṣe ìfẹ́. It is difficult for me to do your will. Mo ṣòro fún mi láti ṣe. I want to do your will. Mo sì fẹ́ ṣe. That's the summary of his prayer. Àkójọpọ̀ àdúrà tó gbà níbẹ̀ ni. I'm here to carry out. How many of you know that you want to carry out your assignment in this church? Mélòó nínú wa ló ń fẹ́ ṣe fẹ́ Ọlọ́run? Sick ló bá ń lé nínú iṣẹ́ rẹ̀. Go and pray. I want to do your will. Olúwa mo fẹ́ ṣe ìfẹ́ rẹ̀. Ràn mí lọ́wọ́. Can anybody stop you? Ṣé ẹnikẹ́ni lè do ẹ̀ lọ́wọ́? Can demon stop you? Ṣé àwọn agbára òkùnkùn lè dí ọ lọ́wọ́? No man. No man. Kò sí ènìyàn. No man. Kò sí ẹnìkan. But some of you have hidden agenda. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ní ìpàdé pamọ́. And when you want to make hidden agenda, say that there is trouble in the church. There is war. Because of your personal agenda. Torí omi ti wa tá ń gbàdúrà fún. Gbàdúrà personal ambition gbà tó ti bọ́ lọ́wọ́ Saul. Kí ni Saul ń ṣe? When Saul was unable to free his own personal ambition. He was purely insecure. Kò wá sí ààbò lórí rẹ̀ mọ́. Ìbẹ̀rù pé kò sí ààbò fún un mọ́. The fear that there was no security now started waging war against everyone. Ó pa gbogbo ìdílé àlùfáà. He destroyed the entire family of Israel. Lọ́jọ́ kan, 80. About 83 he slaughtered there. Because of insecurity. Torí ìbẹ̀rù pé òun ní ààbò. Pé ìjọba máa bọ́ lọ́wọ́. Ìjọba ti bọ́ lọ́wọ́. David máa jọba. That the kingdom will be taken away from him. That David will be eventually become king. Ogbogun ti ọmọ ara rẹ̀. He waged war against his own son. Wọ́n mọ gbére obìnrin. You did. Wọ́n wẹ̀rẹ̀ obìnrin. O lè jọba láyé. You can never be a king as long as David is alive. He was in trouble. Wàlàbà. Kò lè gbàdúrà. He cannot pray. Kò tẹ́ pẹ́pẹ́. Ẹ lọ gàdúrà. Never set up the altar. Lọ bí pẹ́pẹ́. He never went to the altar. Kí mo ní kò ṣe kò tẹ́ pẹ́pẹ́. He didn't go to the altar. Gbàdúrà. Gbogbo àwọn tí ilé àdúrà wọn bá ti bu. Nọ́mọ́ máa
Koda, maja iwani ko maja kan li onu se, maja kan li onu ijo. Don't allow anybody to send you away from the shore. Tori o ogun wa la te ba. Because you are in trouble. O le ma gbogun ti o. He may be waging war against you. Gbadura Jesus. Ran mi lowo. Mo fe pray the prayer of Jesus. I want to do your will. Eo. Mo so pe mo ra lagbaja. Don't mention. Ran mi lowo. Be that person. Ologun ma jagun lo. Leave him to come to be to continue in his path. This is Satan. Satan has come. He said, Lord, help me. We were in that garden of Gethsemane. One called Church of All Nations. I was in Gethsemane. We won't call it your as he was returning from the mountain, those trees were still there. We are in there down. He tried to trap those trees. We are in knelt down praying. The Lord, he never prayed that Satan should die. When he came out of that place, only I want to call all the Azra, you tell me that some is him that was the one who came out of the way. The battle was so tall. What did Peter say? What did Peter do? But then Peter say, oh, your daughter, you don't pray. If you don't pray, you will draw sword. You become a murderer. To reduce the battle. Because Jesus prayed, he took the air and put it back there. If you don't pray, you'll be creating confusion in yourself when things are going tough. When things are too tough, we should pray. It is satanic man that we say that this is what you don't judge in your prayer. For the help of God. Ask for the help for the leader and for everyone. Finish your prayer. Okay, Bale. Your car. You are able to face it. You can't face this war without prayer. You able to pray. Oh, the Kodu, Bobo, Lugum, Bawany, and Lion. Don't help me. Just pray for the help of God. Even if things are so tough, in your business, You are saying that how will I do in the midst of these wayward people? In look at him. No, we look at it. Jesus taught us. Don't be tired in prayer. And that you will be able àti ọkùnrin oní ìdájọ́ tí ò mọ náà. Remember the widow. Ṣé ló ń lọ ṣá? So àdúrà tán ní kò gbà yìí. O lè máa gba kó dàbẹ́ ni pé kò gbà. You may be praying and it seems your prayer is not being answered. Ọlọ́run máa ràn ọ́ lọ́wọ́. God will help you. One day your prayer will be answered. Bẹ́ẹ̀ ni gba agbọ́. Ìdáná ti dẹ́pẹ́. Ìwọ ni yọ sọ́jẹ́. Bàbá yóò jẹ́ fún wa. Ìgbàgbẹ́ ẹgbẹ́ ni. Bàbá kò dé ẹ̀rù. Ṣàgbẹ́ ẹgbẹ́ ni. Ìlẹ̀ tẹ̀wé mo lọ. Àwọn àpótẹ́lì tó ń jà fún olórí nígbà tí wọ́n lè gbàdúrà. The apostle that were running for being for leader. Did you hear any of ọjọ́ mẹ́wàá ni wọ́n lò lórí òkè. After the death of Christ. Bẹ́nikẹ́ni contest pẹ̀lú Pétérù. On the mount for 10 days. Did you hear any of them or you had any of them contesting for Peter? Did anybody contest leadership? Did anybody choose a leader for them? Ṣé ìkẹ́ yìí ni wọ́n jà fún olórí àbí ṣé wọ́n yan olórí kan fún wọn? Ṣé ìjọ kò sọ wọ́n ti ọjọ́ kò sọ wọ́n ti cause they can pray.
they were not praying. One want to sit by the right hand or the left hand because they lack prayer. Confidence came. Everyone was doing his own ministry. Responsibility with God. That was why Paul was talking to the church. And the James was telling us to pray. He concludes that this prayer, I'm commanding you to pray, who are only you wicked people. Of whom, of what man? Is clear of you, whom if his son has bread, will give him a stone, or if he has a fish, he will give him a serpent, if you be evil. Tabi, okunrin wo ni kin be ninu yin, bi omo re bere akara ti o je fun ni okuta, tabi o bere ega ti o je fun ni ejo, nge bi eyin ti se eniyan. Know how to give good gifts unto your children, how much more with your heavenly Father give good things. It was Luke who recorded the mind of Christ. I'm not saying Matthew is not the exact mind of God revealing what the heavenly that your heavenly Father will give you Holy Spirit that will help you at that junction. You can pray and God will send you Spirit in some tough junction. Holy Spirit will join you. That is the language of Luke. I'm not saying Matthew is not doing well. But as Jesus was teaching, it's as if this is what ask for the Holy Spirit that will help you. You can't do it alone. You can't do it alone. The Holy Spirit that can help you. Baba Dada. A good father. A perfect, a faithful father. Bring grain for Ben Daddy, farm of groom, Odara people, Odara, hey, Odara for Ben. Holy one, Odara, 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 that he's a good father. He's not a children. If I be evil, can clear for all my children. I pray for them today. While I was watching I wicked man. A wicked man. That is according to the language of our father that is not wicked. Do you think he has planned for you? He said you are children. You are children in his hand. He is also a good father. On our feet. Odara. Eh. Odara. Odara. Eh. Oluwa, Odara,
dara o o dara e o se ni ta le fi sa ka we re o o dara o se ni ta le fi sa ka we re o o dara o le wa o dara o le wa ka bo olorun soro oluwa o da olorun wa ni to si wa lati ran wa lowo jesu wa ni to si wa lati ran wa lowo en ba wa legbe wa lati ran wa lowo